lati ipinle se ile ise wa yi lo ti je pe ti iwe to npe ni Nigeria Broadcasting Code yen to ba jade a ma send bi ogbon si ile ise radio ni o television ni o ikankan a ma send e si won pe gbogbo awon te ni ti won gbohun safefe ti won se soro soro o ni enikankan lati ni copy kan library won de ni o lati ni copy head of programs no o lati ni copy head of programs then lati ri pe awon ti won bo sori afefe ton se soro soro pe ohun gan papa nbi won tori pa wa na ma nbi won ngba mi ta ba ko letter si won pe nje ni njo mo pe nkan bayi ni ofin yi lo so ninu iwe yi sugbon nipa ba se relate pelu won be se so yi awa na ri pe opolopo won ko ti e mo kini iwe na so opolopo won ko ti e mo bi color iwe na se ri won si pe ra won ni soro soro eku dede asiko yi mo ki yin ka bo sori eto kaye gbo fun ti ose yi adupe lowo olorun pe atata pinse lose to koja pelu adura pe ki oba oke ko je ka fere pade lose yi adupe pe atun lanfani lati pada sori eto lose yi bi mo se so lose to koja alejo mi ti adijo foro wero lose to koja awon na ni won si wa ni kale lori eto lose yi ti a o tun dijo tesiwaju alejo mi na ni alakoso ajo to nri si eto igbohun safefe lorilede Nigeria NBC awon ni won wa fun ekun Ibadan ti ipinle Oyo Osun ati Ogun to wa ninu re alejo mi na ni arabinrin Olajumoke Oka ekaabo sori eto ese olotu eyin te n gbo wa eyin baba wa eyin iya wa eyin egbon eyin aburo e se te n gbo wa e je awo awon eto to ma nlo lori afefe yala ni le se radio tabi television ngba ta bere eto yi e so pe awon ara ilu to n gbo awon ile se radio ati television leto si eto to da be ni to tumo si pe awon eto kan o da be ni awon eto wo lo da awon eto wo ni o da tara mi fi leto si eto to da to kun ju iwon to poju owo awon eto to da ni awon eto to je eto idanileko eto to je eto igbadun to je pe awon eyan le joko kan ma gbadun eto to je eto to je pe awon eyan le ri ekoko nibe awon yi ti o si da ni awon yi to je pe bi ke eyan bo sori afefe ko ma se ibani loruko je fun elomi ko ma so nkan ti o ri nipa elomi awon yen o ku die ki ato awon yen ko le wa lori afefe awon bi pe ka awon eyan bo sori afefe un ti won ri ko sele ki won so po sele awon nkan to je pe nkan ti o sele kan gbe wa sori afefe ta npe ni misinformation awon inciting comments bi pe ka won eyan kan sa afe ki wahala ko sele pe awon awusa won ti pa awon yoruba ogbon o kini so da ka won yoruba na le bere iru awon eto yen awon yen o ku die ki ato awon eto to nfa lasigbo ni awon yen a ko de seni to gbadua pe kari lasigbo lorilede yi tori ti lasigbo ba wa emi ati yin ani joko ba se joko nbi tori e awon eto ta to tona lori afefe ni awon eto to ye pe o fun awon eyan ni idanileko o nso nipa iroyin o nso awon eto ta awon eyan le je gbadun fun igbadun won iru awon eto ta fe lori afefe niyan awon eto to ni se pelu iroyin lára ẹ ni ká ní àṣe àgbéyẹ̀wò àwọn ìròyìn tó jáde lójú ìwé ìwé ìròyìn. Bẹ́ẹ̀ ni. Mo rò pé gbà tí à ń wọṣẹ́ ara ohun tí wọ́n fi kọ́ wa ni pé ìlànà ìgbóhùnsáfẹ́fẹ́ o tẹ bá sọ nípa ohun tó jáde nínú ìwé ìròyìn bó bá ṣe rí bẹ́ẹ̀ bá ṣe rí lójú ìwé ìwé ìròyìn ni kẹ́ ẹ ṣe sọ ẹ má fi èrò tiyín kùn gẹ́gẹ́ bí atọ́kùn ètò. Níbi tí ọ̀rọ̀ àgbéyẹ̀wò ìwé ìròyìn tó jáde lójú ìwé ìròyìn dé dúró lónìí ṣá lè sọ pé à ń tẹ̀lé ìlànà yìí pẹ̀lú
kaka akori iwe iroyin iroyin to jade loju ewe iwe iroyin ka tun la satupale abi ka wa ni ati ka n to jade loju ewe iroyin eyin ara ile oya oju opo sile e mo so iroyin nipa re se lana se gohun safefe ko fa ye sile ni ese olotu ni ibere odun yin ni oshu kini akọ iwe kan si gbogbo awon ile ise ti won gbohun safefe ni ipinle Oyo ni o ni ipinle Ogun ni o ni ipinle Osun ni to rawon meta ipinle meta yen na wa labe wa akọ iwe kan ranse si won tori a sakiyesi pe awon kan ton ba kan ti ka headline akori awon yi to wa inciting to je pa won na ma pari wa e gba wa o bi won se ko gan ninu iwe iroyin ki si e tun se be la won o se gbe won o gbe ni lana pe ejo eyin eyan wa etu sita o wa lati de Buhari ti Buhari ti fe so wa di nkan o in fact awon nkan to je pe o n jade lori iwe iroyin agbekale awon atokun gan o na won kankan to ye pe o wa ninu iwe iroyin ti o le wa sori afefe tori ki se gbogbo eyan lo nra iwe iroyin but gbogbo nkan to ba wa lori afefe opolopo eyan ati papa ibi ti awon eyan ti le gbo o jina ju ibi teyin ro pe o ma de awa so fun won pe ejo ni iwe pe enka iwe iroyin bi iwe ilana Nigeria Broadcasting Code se pe is a serious business ko kin se business ti wa dori afefe ki shawada ki se nkan ti wa lo ma fi se awada ti wa bere si ni soso ku so ngba to ba dori afefe awon kan de tun wa on ta won eyan na fe gbo bi won se fe gbo nu ki se gbogbo eyan tori pe awon eyan gan won ma wa ta wa lologbo pe ejo mu gbo nkan bayi ko ye ko ri be ton ba wa ngba mi awa nu a so fun won pe ati gbo a de ti sise le lori ati gbegbese lori e ita ba ti gbegbese lori loju ese a gbegbese lori e lati ri pe ko si awon kan na de wa ton ba ni awon ka iwe iroyin yen to je pe nkan ton ma nse ni pe bon se ma insight awon ara ilu ton ma dalu si wahala be sita o ibe yen no ma ori nkan to le daluru no ma concentrate on no mama iyen no mama to pinpin no ma fe loju pe nje ti gbo ejo e pe wa sori ago ati si ago sile o ejo e ma pe wa lori awon nkan to le daluru yen no ma ni kon ma pa won le no ma ni ti awon gan no mama tun ma ran awon to ba pe won pe ti soro lori eleyi ta so yen lori commissioner of information lori minister of health ti soro le lori abe ri nkan tan lo se ni awon nkan to le da wahala sile ni won abere si ni ma to pinpin e awon eyan wa de ni opolopo awon eyan wa to je pe tori e ninu mi se dun fun eto yi te gbe kale yi lati je kon mo pe awon ni eto to re lomi ton ba ngboru nkan be yen wa wo pe iru radarada wo leleyi ṣugbọn pẹlu iru eto yin ni isin won gbo wa ni isin lori afefe won mo pe awon ni eto lati je ki a mo ni NBC ton ba gbo nkan ki nkan ton ri pe ko tona ko ye ko ri be ko ye ko iru eti e wa sori afefe won ni eto lati kan si wa kan ko iwe ranse si wa kan so asiko na ijo na oruko station na ki won de sign ni je awo wa gan won leto lati so pe iru eleyi ko ye ko ri be ṣugbọn lọpọ igba ajọ yin ni ojuṣe lati ri pe en to n se igbelaruge iwa ọmọluabi to n se igbelaruge iṣọkan ni awọn ile iṣẹ igbohun safẹfẹ ni wọn n gbe jade bẹẹni awọn araalu naa wọn lẹtọ si ominira wọn lati sọ pe n ti wọn fẹ gbọri bẹẹni lọpọ igba awọn eto ti o fi bẹẹ polongo iwa ọmọluabi lawọn eyan fẹran gba mi lati gbọ ibo ni a ti la ẹtọ ara mi si nkan ti won fe gbọ
ati eto ajo ti lati da gbogbo pe on ti o se gbogbe laroge iwo omo Oluwabi ati isokan en la wa gbodo gbe safefe e se olutu gbogbo eni to ba je soro soro gbogbo ile ise to nje ton gbohun safefe idi e ti iwe ta npe ni Nigeria Broadcasting Code ko kin se NBC lo se awon eyan kon ma won ma nse asise won so pe National Broadcasting Code ko nse NBC lo se nitori pe gbogbo awon eyan awon ojogbon awon veteran awon students awon lecturers awon to eto etigbatan gbogbo won lai NBC ma nkojo lodun merin merin ton ba ti fe se iwe yen awon na ma so nkan ta won fe ri awon na ma so lori program o boya politics ni o boya family ni o boya entertainment ni awon na ma so nkan ta won fe ri nbe oro idile ni o oro oselu ni o oro idanileko ni o awon na ma so gbogbo nton fe ri nbe leyin nkan ton fe ri yen ta wa ba package e together on lo di iwe yen lo di Nigeria Broadcasting Code iwe yen ti se ilana gbogbo iru nkan to le wa lori afefe igba mi nkan ta won eyan fe gbo e le fun won nitori pe o le da wahala le igba mi awon kan a wa won a gbe won wa sori eto won ti ni okan pe le ni ori eto yen ti mo nlo nkan bayi ni ah ton ba dori eto bon se ma ba awon kan loruko je bon se ma fa awon eyan kan lule oni ohun la se ma so pe every itakuroso discussion program ohun lati wa balance ohun lati wa fair ohun lati wa objective ti o ba wa ko bodo fisibi kankan ma be soro nipa e to kan eyan meji awon meji ojeji lati wa lori ijoko te ba de le gbe awon mejeji wa ni jokan na ki olotu to bere ati so fun wa pe oro yi o oro ta mu wa fun yin leni oro nipa awon yoruba atawon eya bayi ni sugbon leni awon eya bayi la gbe wa leni to ba wa di ose to nbo a gbe awon yoruba wa ke ba le gbo ti won na ati mo pe olotu ti so yen niyan pe ko le gba awon mejeji wa le kan na sugbon un ti ofin o faye gba ofin o faye gba kan wa gbe eyan kan ko je pe a wa bere si ni ba awon kan loruko je e gbe won to ra won kan won like iru nkan be yen pe eniyan kan wa won ni e o kan wa na ni anko lo mu wa kini kan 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 won ni ko wa soro lori nkan bayi gbogbo nkan to ba nso awon oro to ye pe o le daluru ka to tesi waju lori eto kayebo eja da tomi na an pada bo lori eto pada sori eto kayegbo alejo mi won si wa nkale won o ti lo e je awo eto igbohun safefe saaju akoko yi radio lamo television lamo ni isin gbogbo on to ni se pelu igbohun safefe gan bi yan ba mu phone dani o ti beni pari ijo a le wo television lori phone a le gbo radio lori phone akoso yin igbohun safefe lo ni se pelu ni isin awon kan wa to je pe bo won ba wo pe akoso yin lori ile ise radio ati television tin leju won kan bo sori itakun agbaye ni eto ti won le gbe jade lori radio ati television ori itakun agbaye ni won tin lu akoso yin bo ni yo se tan abi lo se ni se pelu igbohun safefe lori itakun agbaye ni akoso wa lori itakun agbaye a ni ipenija die nipa ati sakoso awon eto to nlo lori itakun agbaye sugbon awon
agbogbo awon to ngbe ohun safefe lori itakun agbaye ko si enikeni to ni eto lati se lai gba iwe ifuni lase lati ile ise wa idi e lo se je pe ta ba ti ri won be yen nkan ta ma nse tori pe o je ise awon engineer ti wa ni lati monitor ta ba ti monitor won be yen ta note won ti wa ni lati fiwe ranse si awon engineer awon na ma wa ibi won ma npe ni server ti eni na to tin se asemase oju opo itakun agbaye teni yen tin sasemase awon na ma trace e ton ma knock e down ipe nija ti mo nso pe ani ni pe igba mi ton ba knock e down be yen oju opo ton ba ti ru oju opo yen se mo pe awon elomi eje odaran ti wa nu eje won ke to tun seju pa won ton ti bo sibo mi ṣugbọn mo ni idaniloju tori pe ile oga wa oga agba wa patapata won tin gbe igbese to je pe a fi le koju ipenija ta ni lori awon ton se igbohun safefe lori itakun agbaye laipe yi gbogbo e ma dopin ṣugbọn alawon kan to je pe won se nkan ton se ni ibani ni ofin mu ni ibamu pelu ofin to je pe won wa register lori itakun agbaye tori pe o wa lara awon ile ise igbohun safefe to ye pe ile ise wa o n lati fun won ni iwe ase awon kan wa to ye pe won ni iwe ase gbogbo awon ti o ni iwe ase yen a lo kaakiri awon kan ta mo to ye pe a pe won pe a so fun won pe e le operation yi o le continue ni tori pe a debe a bere lowo won iwe ase to fun yin lase lati ma bon safefe lori itakun agbaye ariwe adeje kan mo pe won le continue tori pe won ni wi ase to fun won lase eje awo ipalemo fun eto edibo gbogbogbo 2019 eje afi eto edibo ipinle ekiti ka fi sapere en to sele ni ipinle ekiti pelu ile ise gbohun safefe ipinle ekiti eja fi se igbelewon ba se n foju sona feto edibo gogogo 2019 oju wo le fi wo e se olotu pelu ipinle ekiti mi o ni le so pupo lori e nitori pe awon to je oga mi lati abuja won ti se gbogbo ohun to ye kan se nitori ohun to sele ni ipinle ekiti o je nkan ti o bofin mu nkan ti o ba ofin ilana to gbe gbigbohun safefe ohun ti o ba mu lo je tori pe ko si bi ninu iwe ilana igbofin igbohun safefe ti won pe ni Nigeria Broadcasting Code to ti so pe enikeni ti o kin se alajo eto idibo tori pe alajo eto idibo nikan ni ofin lo fun ni aye lati so pe lagbaja bayi ibo bayi lo ni nibi bayi lagbaja bayi ibo bayi lo ni nibi bayi a de ti ko gbogbo awon ibo yi po lagbaja bayi lo bori ko si enikeni leyin ajo alase idibo ko si enikeni to fin fun aye so olotu mi o ni le so ju be lo gbogbo wa mo nkan to sele pe alase eto idibo to bere si ni so pe lagbaja bayi gbaye bayi amo nkan to sele pe ko tona fun eni to bo sori afefe to bere si ni so pe eni bayi bi iye bayi lo gba eni bayi iye bayi lo gba alajo to nse eto idibo lo tona fun pe ohun to sele ko kin se nkan to sokunkun ko n se nkan to sokun si gbogbo wa gbogbo wa la mo n to sele ehe pe gomina to wa lori oye lowo ni ipinle ekiti beeni gomina fayose ayodele fayose won bo sori afefe ni ile ise igbohun safefe ipinle na lati kede isibo beeni o di pe ade le ri to ibo kede e sugbon e je ka wo tori ti mo se toka si yun ni pe o sumo tosi n to sese sele ni beeni o si ye ka le ko eko nbe beeni so se se fun
ile ise igbohun safefe ipinle na to je pe gomina lo yan alakoso e lati tilekun abi lati so pe gomina fe soro kaniko le soro e se olotu nkan to sele ni pe ilana NBC code Nigeria Broadcasting Code o ti se ilana eto kankan iru nkan to sele Lekiti yen ko gbodo sele ni bikibi ko tona ko lana rara nitori pe gomina Ayodele Fayose gan mo ofin pe resident electoral commissioner tonyan fun eto dibo yen lo ni eto lati kede pe ati awon eyan ti dibo ton o ati ka ibo won lagbaja bayi lo gbaye bayi lagbaja bayi lo gbaye bayi ko tona fa won lati wa bo sori afefe to ba tori ojo mi iun ti sele be ni ile ise ajo to nri si eto igbohun safefe nile yi won ti fofin de be ni be ni to ba wa tun sele peru e fe sele lojo waju kini ile ise iroyin toro kan kini won le se iru ise iroyin soro kan nti won le se ni pe kon je kiru gomina be mo pe ah e wo nkan ti we ofin so iwe ofin to de gbigbe ohun safefe e wo nkan to so olola julo e le wa sori afefe ke wa polongo pe lagbaja bayi lo bori nigbati ile ise to nsatokun eto ti won gbe eni ton gbe sile po ohun ni lo ma se atokun eto yen lo ma declare result ohun lo wa in charge of that eto idibo ti won ti soro wa ni pele kutu ni e so fun won pe olola julo kini yi o to ko tona iwe ilana ofin ko faye e sile e de fi won won pe o ni ko faye e sile mo mo pe wa mo mo pe wa gbo pelu ru nkan to ti sele Lekiti ko si olala julo na lori lede ti o gbo nkan to sele Lekiti so mo mo pe leyin eleyi a ni riru e ni bayi ti eto idibo gbogbogbo 2019 to wa tin sun mole ki lo ye ki awon ile ise igbohun safefe o mo abi ta fi le ran ra wa leti pe ka mo ba lugbadi ofin eto igbohun safefe e se olotu pelu eto idibo 2019 to n bo lona yin awon nkan ti ile ise ti won se agbohun safefe ti won ni leto lati mo ni pe ni igba ti won ba nse eto won pela orisirisi awon political parties awon egbe oselu awon oloselu ni o awon egbe oselu ni o won lati se lai ni favorite kan lai fisibi kan won lati se in a neutral way to ye pe ahon gedegbe pe a ko kin se pe boya awon eyan so pe awon ara ilu a so pe e ma da radio station yin lohun a ti ma won ton sise fun iyen fi hon pe won ti fi sibi kan niyan leyin yen won a de ri pe awon agbohun safefe won awon to je pe won ma ba won cover programs awon political pa awon political parties won a make sure pe awon yen gan na won ni ayanfe kan pe a to ba ti je egbe bayi bayi egbe Olajumoke egbe mi niyan o kini ko gbogbo nkan to ba ti se o tona ni gbodo fun gbogbo egbe o se lu yen won lati fun won lanfani kan na en lati fun won ni equal year time equal akoko be ni anfani akoko kan na lori afefe e de lati ni iwe yin log yin to ye pe on lati reveal pe yes tori pe a le bere fun nigba kigba ka mo sakole be ni e ma sakole for 90 days be ni egbe bayi wa lojo bayi egbe bayi wa lojo bayi gbogbo awon egbe no ni eto pe ke pe won pe e wa o ani eto bayi fun gbogbo eyin egbe oselu bayi o e wa nijo Monday egbe oselu marun la pe ton wa ton feature lori awon programs bayi e lati ni iwe ti e ma ni akole gbogbo ru awon nkan be yen then awon nkan te de ngbe gbogbo awon eto te fi ngbe won e lati ni recording ne to ye pe e lati fi pamo for the next 90 days
after te ba ti gbe won safefe be yen tori e le so elomi le kowe si wa pe njo ti mo lo to ye kon gbe mi safefe won je kin soro tin ba ti fe soro olotu sha ni e mo so gbogbo won yen a le tun bere lowo yin pe ejo e fun wa ni recording ti o ba ti pe 90 days akole e mu wa eje ka wo gbogbo ile ise to ngbohun safefe mo a de fe kon mo pe won le se awon partisan political eto kankan won le se campaign ipolongo ibo o ti dawo duro to ba je pe Saturday otun la no ma se ibo no ma dibo iru Thursday ale Thursday 12 midnight ago meji le oru ipolongo ti dopin nkan ti ofin faye le ni pe eni to je gomina olola julo lakoko igba yen won si le sise office won ki awon pressmen awon ile ise to ngbohun safefe kon cover nkan nse sugbon tolola julo gan o ton ba nse igbohun ton ba nse eto won a ni se pelu eto dibo ti o e se ko gbodo ni se olola julo gbodo polowo pe e dibo fun wa o e dibo fun wa egbe bayi la wa o e dibo fun ti won ba fe nu so nko boya won wo so no won le wo o ti wa ninu ofin wa won le wo aso na won le lo fila egbe kankan won le lo fila won le wo aso egbe kankan won le ti e mu eni kankan bi pe kan lo ipele to je tegbe won le lo awon eyan fe sun kan ajo to n sakoso eto igbohun safefe lorilede yi pe eyin le ni a gbodo se bi wa ba nse laarin awon egbe oselu anfani kan na sugbon lopo gba lo je pe n ta won ile ise kan ba se ti won mu je ti ile ise mi ba se ti o to won o ti riwe eh aju lo awon ile ise to je ti joba atokun e se se be lo ri ko ri be o ko ri be e bere fun apere e bere lowo gbogbo ko ni da tori mi ni ya gbogbo won ko ni da kin wa ma daruko pe lagbaja bayi joba yi o gba leta yi bayi ki se le ni ina tin fi esun kan wa tori tawon eyan ba gba iwe itoran un ton ma n koko so ni pe ehn awa nikan na ri mu ni aipe ibi ose kan abo seyin enikan san 200,000 owo itoran un ti eni yen pe won to pe awon oga mi to so fun won ni pe emi nikan na dojule nbadan yin arabirin yen ju e ba mi ba soro emi nikan lo dojule un to fine mi le lori to ni kin lo san 200,000 gbogbo awon station lo nse o inu mi de wa dun pe oga mi yen wa bi lere pe awon station to no nse yin nje wo ti bi won boya won ti gba we itoran o mu mi wa si bi oro yin o pe tawon eyan ba nso pe a awon ile ise to nso ni janu fun awon to ngbe to ngbohun safefe pe won wa partial pe awon to je ti joba la man fine awon to je private operatives a kin se nkan kan pa won iro ni gbogbo e iro bala ule bambe e je ma fi asiko yi dupe lowo alejo mi lori eto yi o wi ni ka jeran pupo lenu sugbon fa ona fun ni oje alakoso ajo to ri se eto igbohun safefe nile wa Nigeria fun ekun Ibadan ti ipinle Oyo Osun ati Ogun to wa labe akoso re arabirin Olajumoke Uka e se ta po yin te je wa lori eto kayebo a ma ri yin ba o se olotu titi ojo mejo ti a o tun lanfani lati gbe alejo mi wa fun yin lori eto kayebo Adenike Olosunde loruko temi kafure pade down with the dream.